àwọn blacksmiths and welders, iron bender lọ́jọ́, àwọn ajórí mọ́rin lọ́jọ́, àwọn ọlọ́pẹ́ ìbáṣe ṣe mọ́rin bá. Báwa sí ìjọba ọmọ ọlọ́pẹ́ Obama ìjayà ìmọ́lẹ̀ Fújì Ànábì lọ́mọ́lẹ́ Ajímọ́lá Lágàtà èdè Bọ́bísí Àlíyà Alájí ọmọ Alájà bàbá Alájà ọ̀gá ńlá Fújì káàpátá Ajíwọ̀sí wa lábí pàṣúmà ìtùtù gbẹ́jáde lélẹ́yìn o ṣọ̀kì ìwẹ́dà làkọ́lẹ̀ ṣọ̀kì ìwẹ́dà ẹgbọ́n dáadáa lẹ́nu pàṣúmà àdáódá. Alábí ìjọba ṣọ̀kì kọ́nàkọ́nà máa ti rí àtúrí ṣọ̀kì elédè òkun lè máa tó àti rí ṣọ̀kì ẹlẹ́kùn bàbá tó àti rí ṣọ̀kì ọlọ́wọ́ ọkọ ṣọ̀kì kílẹ̀kùn gbọ̀ngbà tó ṣọ̀kì onímọ̀lù àti rí ṣọ̀kì wẹ́dà ló kàn ó bá a sì ṣọ̀kì wẹ́dà ló kàn ṣọ̀kì wẹ́dà ló kàn ó. ó yá ṣọ̀kì wẹ́dà lọ́jọ́ táwọn ẹgbẹ́ adónimọ́rin blacksmith weather and iron bender association of nigeria ẹ̀ka àtọ̀jọ́ lagos state ń ṣayẹyẹ ṣọ̀kì wẹ́dà lélẹ́yìí ó kọjá bẹ́ẹ̀ tún gbé sókè. géètì ilé buhari àwọn náà ṣe é géètì ilé òsínbàjò àwọn náà ṣe é géètì ilé bukola saraki àwọn náà ṣe é géètì ilé rambode àwọn náà ṣe é géètì ilé tinubu àwọn táwọn iná ṣe é géètì ilé fásọlá ogunlé lápẹkàmì àlàbíọrin àwọn òṣìṣẹ́ rẹ dáyọ̀ o àwọn náà ṣe é. owó ń bẹ lápò wọn lè bá a sí wa aláwọ̀ bí dáadáa. ẹ ò tí ì gbọ́n gógún ẹ̀dúgbà. èmi là ẹlẹ́jì ọmọ ẹlẹ́jà bàbá ẹlẹ́jà jí bọ́ o. nǹkan tún lè lẹ́yìn o. ó tuntun mò ń fẹ́ ẹ̀gbọ́n ẹ̀gbọ́n gbọ́ onírin ni ilẹ̀kùn ilé bà sí wọn ilẹ̀kùn ilé ìjọba ẹ má lọ wá o. ṣọ̀kì wẹ́dà lélẹ̀ ó lóyin lánàá rẹpẹtẹ ó ga fíofío àwọn wẹ́dà kì í ṣọ̀kì yàtọ̀ ọdún sí ni àti fi sí ni ṣọ̀kì wẹ́dà ó ti jáde marketed and distributed by ecopasso films and records international shop one bbn bus stop okoko michael lagos adele towa number 44 central mosque ìkúrò kóbìtì abẹ́òkúta telephone 0803-410-0112 àti 0805-648-8816 ó tún wà lọ́dọ̀ ọ̀la olúwa films and music làlábẹ́ ẹ̀kọ́ àtìkà gírígbì gbogbo ọdún sí ni àti fi sí ni pàṣúmà tá a gbé àkọlé ẹ̀ ní ṣọ̀kì wẹ́dà olóòtú mi gbóró ti jìnnà wáyé ó ti jáde ẹ tètè lọ́ra tìyín lẹ́sẹ̀kẹsẹ̀. tọ́jú alájí ẹ̀ sọ́fò national secretary lẹ́yìn ẹ̀ sọ́fò oníkèké ara o yẹ làbújá àwọn olóko àmúṣá oníkèké ara lẹ́kọ̀ọ́ fẹ́ nira ọmọ ọ̀sẹ̀ sókòtò ọ̀sẹ̀ sókòtò ọdún ẹ̀ṣọ́ra ọmọ ọ̀tọ̀ náwó tíá sókòtò ọdún ẹ̀ṣọ́ra ó ná ilé lòdè lọ́gọ̀dọ̀ national secretary ó ná ilé lọ́gọ̀dọ̀ lọ́gọ̀dọ̀ national secretary iná gbẹ̀dẹ̀ sọ́kọ́tò fẹ́ṣọ́ra náà sọ́kọ́tò ní ẹ̀kọ́ fẹ́ṣọ́ra ní ẹ̀kọ́ fẹ́ṣọ́ra ní ẹ̀kọ́ sọ́kọ́tò ọ̀dọ́gbọ́lì láti yọkọ sẹ́rí o àti yosu báyìí náà ni o àti yosu wù mí sẹ́kẹ́ àti báyìí náà ni o àti yosu wù sẹ́kẹ́sẹ́kẹ́ anibayi náà ni alaji ezubu sẹkẹ n'asọ náà sẹkẹ ti mi tọju ìsíwélé ọgá. bàbá wa ń kó ẹkùn. stephen sọra ṣokoto. ìfúnpadé lè fi ṣe. ọkọ mọlẹkàdù mi ọkọ sẹrí bọdù tíá. ṣokoto ọkọ sẹrí bọdù. ìyẹlẹ lè tu sí. àyìnbó gàdá bì láṣìlè wẹ. sokoto ọkọsẹ ìfàtà. bàbá mi fàtà burúkú tó lọ. ó ṣe sokoto ọkọsẹ ìfàtà.
Alaṣọ yẹlo la obi ko,
Let down to die.
lẹ́kọ̀ọ́ musa ọlọ́run má jẹ́ fọwọ́ parí. Fàádà síta ẹ̀yìn ọ̀bọ̀dọ̀ ìsìnbàdé. Táyé Dáúdù ọlọ́run má jẹ́ fọwọ́ sọ mí lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àbáká táyé táyé. Aṣẹ ti mí ìní ní. Àdìní sára. Ó jẹ́ sílẹ̀ ẹ̀yìn ìmọ̀nà ọ̀rọ̀ tó náwó sọ. Àyíṣà tún ìmọ̀ wọlé ẹ̀ ọ́. Ẹni kíkún ni Rabi ìmọ̀ wọlé ẹ̀ ọ́ sọ. Ìsìnbàdé lè kò dé àtò ọmọ sọ. Mo bá ṣe mú ìgbà gbàgbà. Aya ọmọ ẹni ìyọ sọ. Ìyá ọmọ Ahmed ẹ̀mọ sọ. Ẹ jọ wá. Oo àwọn ti bà tó lè sọ pé kí wọ́n bá ká sọ òjì lè jẹ́. Mo ṣe kúrò àtò ọmọ kí wọ́n. Bàbá mú kàńtà bí ìjà àná dáadáa fi ọwọ́. Ìyàwó ga o. Aya ta rẹ bá ṣọrú. Kò pẹ́ gbọ́dọ̀ là. Ẹ ti àná bà ajá dúdú wà. Ẹ tako bí wọn hàn nọ̀gá. Ẹ Ají óyá ayì Ajíbọ́lá Gúnlé Ìmọ̀lẹ̀. Èmi ò lè ṣẹ̀ máa ní ìgbẹ́ mi ní pàṣẹ. Kò dúró Ajíbọ́lá Gúnlé Ọba. Èmi ò lè ṣẹ̀ máa ní ìgbẹ́ mi ní pàṣẹ. Pẹ̀lú àwọn ayé tí mo bà ṣe. Ajíbọ́lá Gúnlé Ọba ti sọ ìwé ìwádìí wọn pé mi. Ìdẹ̀wọ̀n bí àtọ̀ ooo. Dúdú ìkọ́ ìrí àtọ̀ òsì. Àìsà ìdẹ̀wọ̀n bí àtọ̀ ooo. Ìdẹ̀wọ̀n bí àtọ̀ ooo. Táyé Dáúdù ìkọ́ ìrí bí àtọ̀ ooo. Ẹ káàbọ̀ sí ilé agbára gba àṣẹ ẹ̀kọ́. Gbọ́dọ̀ gbọ́ gbogbo yàn lẹ́lẹ̀ ń pè. Wọ́n ní mo lẹ́rù kú mi ní disaipu. Àìsàtù tọ́nà tọ́mbárí mi káyé máa ṣọ̀tẹ̀ kó wá pa. Kúndínlá wọ́n ní mo kárí sódà sókè mo ga pa. Ọ̀gá ńlá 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 ọ̀gá ńlá. Oṣù Kúndúrọ́tù ọmọ ṣe ayé iṣẹ́ ọ̀gá. Rísíbà èèyàn. Òṣà lánàá ni wọ́n gbọ́ ọmọ ṣe. Èèyàn dáadáa èèyàn. Ẹ̀gbọ́n tí Aisha tún lè mọ̀ ṣe. Aisha Mọ́lá Odò. Aisha Mọ́lá Ṣéwà. Ẹ̀gbọ́n Kúndúrọ́tù lè mọ̀ ṣe. Ìyàwó ọ̀gá o. Ṣíbílẹ̀ ọ̀gá ni. Ajá ilé ọ̀gá ni máa ṣe. Ọmọ ṣe Dáúdù táyé táyé. Ajíbọ́lá Pàṣúmọ̀ Wọ́ndà. Tàdá sí fọ bí ẹ̀. Ó yá Gúdì Mọ́lá Yẹ́dà. Òṣàlá. Bàbá ọlọ́dọ̀ wẹ́wẹ́. Òṣè táyé táyé. Bọ́lá bá ní ìlú ọ̀bí. Má kí o dí o má dára. Dáúdù má kí o dí o má dára. Tó jẹ́ pé ó mọ̀ ṣe àìsà o. Ó mọ̀ ṣe Dáúdù mi ò ṣálá. Ó mọ̀ ṣe Táyọ̀ mi ò ṣálá. A ó bá o ṣe ẹ̀rọ Táyọ̀ o. Ó kẹ́rẹ́ mọ́ Dáúdù lò kọ́kọ́. Bàbá wa lò kọ́kọ́. Ayọ́kẹ́ ìjìnlẹ̀ mi kẹ́yìn tẹ̀ ọ́ mọ̀ ṣe. Olúwa mọ̀ káyé kẹ́yìn tẹ̀ ẹ̀rọ kọ́kọ́. A ó bá o ṣe ẹ̀rọ àkọ́kọ́. Ó ṣe Dáúdù o. Ìbò ìgbà bọ́ dẹ̀ bá bọ́. Ó wà sí ìdá ọdún. Àìsà mọ́ lálẹ́ yọ. Ìbò ìgbà bọ́ dẹ̀ bá bọ́. Kúndínlá mọ́ lámọ́ yọ. Ìbò ìgbà bọ́ dẹ̀ bá bọ́. Ẹ kúndínlá ọgá o. Ìbò ìgbà bọ́ dẹ̀ bá bọ́. Àìsà ọgá o. Ìbò ìgbà bọ́ dẹ̀ bá bọ́. Àdìgún sáré ìgbà bọ́ dẹ̀ bá bọ́. Àgùlù bíbá bọ́ dẹ̀ bá bọ́. Kúndín, àwọn tèmi wọ sọ́gbọ́ ìrìnà sọ pé. Orin tí n bá ń tọ́ mi rẹ̀ ló ṣá. Àbúkọ́ ìrìnà tó bá ń tọ́ mi rẹ̀ lọ. Kélé tó orin tí n bá ń tọ́ mi rẹ̀ ló ṣá. Ẹ bá ọ̀pọ̀ bá ń tọ́ mi rẹ̀. Kó tó orin.
Shaki alekun ajijo kojo Shaki alopo faso Shaki animalu ajijo Shaki tu baba la fae ka faso Yawa, awo ti ba si awo eza o baba bukata o kesi o so bukata o pele pere o kila pa ma je kudi kudi o pele pere mola kila pa ma se baso aisha o pele pere mola o pele pere muhammed musa o pele pere muhammed musa apala pero do baso yo baso ni o maeku mi ni ba oso maeku gbogbo ba gbogbo ti ba awe ba re so mo oso ola bo eh o maeku mi ni ba o ro ni le do se maeku mi ni ba o ro awe ti ba re so o ma ni le do Omo gbono eh bala mi banki o di pasuwa ba pote o eh omo ga fi yawo e lo ba o eyan le zule e lo ba omo ga fi yawo owo ti pogo omo la do yan wa so ele ke lulupu agora para o rojo musa musa o seu mais chato o seu kudi a o yawo kanu eh o te da ku ku mi to yi mi eyan ta la bi mo le o apawo eyan ni eyan ni eyan ni a do mi na so pe ti lo wa lo soko so si la bo do so do so do ja o ka je bo wa le ni wo pe lele o ka bi a jo ni Adebo wale ni woko ya lele Eso mi se Eso mi se Alele na Adebo wale ni woko mo se lele Jagbo da bi gbogbo be. Asara. Bala bi ma bo bi basuna ba pete o. Bi gbogbo ye. Amele bala bi ma bo basuna ba pete o. O ga bi ere mo na ti o de so ninu apana ogunle. Ani wo je egun la ba ka o. E fa gbeni re o. Ìṣàlélé Adébọ̀ wa lè ní ọmọ ìyá alélé Ìṣípa Alélé náà rẹ̀ Bẹ́ẹ̀ tẹ́sẹ̀kù ti wé Olélá Bẹ́ẹ̀ tẹ́sẹ̀kù dání ọmọ ọ̀ṣẹ́lé A
ọ̀nà ṣáàgó kan. Ọ̀nà ṣáàgó kan. Bá tí ọ̀nà ṣáàgó kan. Ọṣẹ́ lẹ́mí jù rẹ̀. Ọba ṣe ọ̀rẹ́ ọ̀gá táwọn. Gbogbo nílé sọ́lọ́ ń lóògùn lé. Ṣéńtàdéko alábìtì. Gbogbo nílé lá ọlọ́run ló dà lára. Àwọn kan lọ kó àwọn ọkọ̀ ọba olóṣè jẹrẹ. Wọ́n tún lọ fẹ́ gbà lọ ìyàfẹ́ pé ọlọ́run lẹ́jọ́. Èmi ọ̀wá mọ̀ ìjọ sí ìsọ̀nà dọ́lọ̀ọ́n lẹ́bi. Ẹni lọ́pọ̀ ẹgọ́dọ̀ àpò tó bí kó tó hàn. Ẹgbẹ́ afẹ́jú ẹ̀dẹ̀ máa lé sáfẹ́jú. Bàbá èso. Ó ṣe sọ́lá. Kí ló bọ̀ ọ́ pé. Ẹ sọ fi sí o. Ẹ lọ́ kéjì ya. Kí ló bọ̀ ọ́dẹ sọ́lá àwìn náà. Ó ṣe sọ́lá àwọn ọmọ ọ̀gbọ́n. Ọ̀pọ̀ ọjọ́ súnmọ̀. Alọ́mọ ṣe sọ́lá àwìn náà. Ọmọdé ní ìwọ kò yóò ṣe. Ilẹ̀ sọ́lú náà mi bọ́dọ̀. Ẹ tọ́jú ọ̀gá. Ilẹ̀ mú àmọ́ èrò jẹ́ Músá. Ẹ bá tọ́jú nọmba wọn ìmọ̀ ìṣe ọ̀pọ̀dọ̀ súpà. Àmọ́dé Èkó. Àmọ́dé Road. Músá mú àmọ́ ẹni ìyọ̀kọ̀ kú nírá. Ọkọ̀ Àyíṣà o. Ilẹ̀ sọ́lú náà mi ọkọ̀ láti máa tẹ ọmọ ṣe. Ilẹ̀ sẹ́lú àbí ọkọ̀ láti ó. Ọkọ̀ láti ìbádùn ń sẹ́lú ọ̀ṣọ́. Ilẹ̀ sẹ́lú láàbò. Ilẹ̀ sẹ́lú láàbò. Sẹ́lú láàbò. Àbúrò. Oṣù sẹ́lú. Oṣù bọ̀dé. Àjọ sẹ́lúlà. Ọkọ láti bá. Òṣèré ọdún sẹ́lúlà. Ẹsọ̀ fi ṣe. Ẹlẹ́ẹ̀kejìlá. Bọ̀tílé ẹ̀rọ. Bọ̀tílé sẹ́lúlà. Ẹwọ́ bọ̀dé sẹ́lúlà. Ẹwọ́ bọ̀dé sẹ́lúlà. Bọ̀dé sẹ́lúlà. Bọ̀dé. Àpòdà súpà ní ìlú Èkó. Àwọn ló rọ̀nà. Aláṣọ yẹ́lò rẹ̀ ò ní kọ̀. Ọ̀bọ̀ súpà òun sáré lóbò. Ọwọ́ bọ̀dé. Ẹ bá yí wọ́n. Inú káàjọ. Ìwà pẹ̀lẹ́ kùtù tó ń ṣàní àwọn ọmọ ọlọ́run èèyàn mi tó. Ó sọ owó mi. Àjọ bí márùn-ún ó ń sọ owó lọ. Àwọn akọ́ ìṣọ́lá ló sọ owó mi. Ó jẹ́ sọ̀rọ̀ náà bọ́dé. Àjọ bí wàá rùkù lẹ́rí yẹn. Kúndé lé ti bímọ wò ó láòyẹ. Ẹyọ tá mú owó ọṣẹ. Ó ti kọ́mọ. Àwọn tòtò kúkọ́ wọn ló sọ wọn. Àjọ bí lẹ́rí. Ìṣàmú owó mọ̀ rẹ. Ó sọ àyìnà. Ilẹ̀ gáṣí máa wà àyìnà. Àjọ bí wàá rùkù lójú. Ilẹ̀ gáṣí máa wò àyìnà o. Ẹlẹ́bìtì ó wà bá bẹ́ẹ̀. Ilẹ̀ bàbá Máìkà ẹ̀mí àyìnà. Àjọ bí mọ̀ rùkù lọ́mọ tó ń sọ. Ilé bàbá Máìkà ló ṣe náà. Àyìnbá Bàṣí máa ń rọ̀ bàbá àṣírà o. Ìgbà bàbá Súlẹ̀ náà yìí hàn ṣe. Ọpẹ́lọpẹ́ Road. Ọpẹ́lọpẹ́ Mọ́lá tó ń jẹ́ Músá. Ọpẹ́lọpẹ́ Mọ́ọ̀mọ́ ẹ̀ tó ń jẹ́ Músá. Ọpẹ́lọpẹ́ Road ọ̀làjọ́ bá dá. Bàṣẹ Ogúnlé. Mùsàlẹ̀ Àbújá. Àti ní Mùsàlẹ̀ Èkó. A ní Mùsàlẹ̀ Àbújá. Bàṣẹ ní Mùsàlẹ̀ Èkó. A ní Mùsàlẹ̀ Àbújá. Ẹlẹ́bìjù. Ẹlẹ́bìjù. Àwọn tòlóso. Ẹni olùyẹ pa epo òfin ọba tó. Ọ̀ kíyàlò òkè òkè. Yóò bọ́ lọ́sẹ̀ gbé. Ilé ẹ̀ka ṣọ́ àwọn ọ̀pá iná.
ọgọ tó yí kọ́ ni wọ́n gbé mú sọ. Ilé bàbá pé àwọn kan. Bàbá sílẹ̀ ògbé àwọn. Bàbá dábẹ̀ ibi ọmọ pọ̀. Ṣé lórí ìrọ́dù náà? Ọgbọ́dọ̀gbọ́ ẹ Mala, ọgbọ́dọ̀gbọ́ ẹ Musa. Ọmọ tí kò rẹ bí ọ̀rọ̀ ká ṣe. Àwọn olóògbé ọgbẹ́ sábẹ́ ẹ̀kúṣe èyí ṣe. Pátájú ẹlẹ́bí ju ìyẹn mọ̀ ṣe wọn. Àwọn sọ̀kún sẹ́ríkì sọ náà ṣí àwọn àwọn pẹpẹ tẹpẹ. Ọ̀pọ̀ ẹ̀dọ̀ tún bàbá àṣẹ ìkúrẹ́kù. Bàṣẹ ìjọ. Ẹ̀dọ́gbọ́n ẹ̀ka ìdán ilẹ̀ káṣí máa wò. Àbúṣọ gbogbo ẹ̀. Ó ká ẹ̀ káṣí ní ọ̀ṣọ́ bàbá Sera níná. Ó ṣe bàbá Michael ní àwọn òbí Tàlábí ìmọ̀lẹ́. Èyí ọba àti ọba àyọ̀ oṣù Ráfù yóò rí lárí. Kàbọ́dọ̀ bọ̀ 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 ṣe ń ṣe. Pásítọ̀ mi ṣe ṣe àyà Kóredé. Ọmọ tí wọ́n lára àbọ̀gàlà bàtà ṣe. Ẹlẹ́bìjì. Àwọn ọmọ mi tẹ̀yà lórí àti mi nìyẹn. Kẹ́mi ṣe ṣe àkórédé o. Èyí ọba ni ó ti bá ti pẹ́. Ilẹ̀ Ráfù rí lárí ọṣẹ wọn. Ọmọ ìjọ mi ṣe wà ọ̀ Ẹyọ bá ti mọ ẹkùnrin. Alákùnkọ́ ọlọ́gbẹ́ ọlọ́gbàdo. Kẹ́kẹ́ ló ṣe kẹ́kẹ́. Àbò ń bò. Ẹlẹ́bi ju kò sóṣù. Alákùnkọ́ ọlọ́gbẹ́ ọlọ́gbàdo. Kẹ́kẹ́ ló ṣe kẹ́kẹ́. Ètò ìjọra la fi ń rẹ̀ àwọn olórí rẹ̀ ẹ̀ka. Ẹ̀ka mímọ́. Àwọn alábọ̀ ó sì èèyàn. Wọ́n láyé lọ́tẹ̀. Gbogbo lórí rẹ̀ ẹ̀dá ẹlẹ́bi yìí. Àwọn alábọ̀ ó sì èèyàn. Wọ́n láyé lọ́tẹ̀. Èmi la rí àyànfà. Àyànfà. Ìwọ́ pupa ló fi é flakpa. Àyànfà. Èmi la rí àyànfà. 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 Ló fi é flakpa. Àyànfà. Ojo kí yẹn lè rí lárí. Ilé fòpò tẹ́lẹ̀. Eni lárí kí yẹn lè yọ ṣe. Bàbá. Ẹyọ bá wọn sílẹ̀ mẹ́ga yọ ṣe. Eni lárí náà rí wọn ṣe. Láyé alákọ̀. Ìyẹn lò eni lárí. Kò sọ̀rọ̀. Àlàbí ẹ ẹ̀sẹ̀ ọ̀ àbá ẹ̀ka kíá. Ilé fòpò alọ̀ fi lè rí. Ilé bàbá rà máa dá ọkọ ṣe. Ìbéèrè àdájì. Ilé bàbá rà máa dá ọkọ ṣe. Àwọn ọba ọ̀sìn náà bá ga ọ̀rọ̀ ṣe. Lófin tó gbé ìjọ ìjọba. Oúnjẹ. Ilé ìlàrí. Oúnjẹ. Kí yẹn lò. Oúnjẹ. Ọ̀rọ̀ ìjọba. Oúnjẹ. Iṣẹ́ ìjọba. Oúnjẹ. Orí ìjọba. Oúnjẹ. Ìlú ìjọba. Oúnjẹ. Èyí ìjọba bá ṣe. Bá ṣe. Tọ́gbọ́ dẹ̀ tún fẹ́ sọ. Bá tún ní kò mọ̀ ṣe. Ẹgbẹ́ tó kò mọ̀ ṣe. Ẹyin tẹ́ pọ̀ bá tó. Ẹyẹ ṣáwá Ọ̀ká ti lóko ẹyin tẹ ń pọ́ bára ẹ ṣáwá o. Ọ̀pọ̀ ẹyin tẹ ń jó bá tó.
ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ọ̀sọ́mú ẹ̀yìn ìjọ máa tó ó yẹ jẹ́ ká jọ rí inú ẹ̀yìn ẹ̀yìn. Kílò ọjọ́ máa tètè ló máa tó yá kábà rígbé kábà rírà bọ́tí ṣe lórí lórí láti ṣe bọ́ lọ́dún tún sáàbà àbẹ̀tú èdèlárí. Ó yá sí yẹlò. Ọmọ màlá mú sọ́mẹ́ níbi ìfúnlẹ̀ òkè ní Fàṣẹ́ jẹ. Ó yá fún ata ìhà òfò. Ó ṣe fún ata ìhà òfò. Ó ṣe ẹlẹ́gbẹ́ fún ata ìhà òfò. Ọmọ àdúgbò mi ní mò ń ṣú. Ó ṣe fàtà ètò ìjẹ́ra òfò. Ọmọ bàbá bílíọ̀nù. Ó ṣe fàtà ìhà òfò. Ó ṣe fàtà ìhà òfò. Ó yọ sí ìyá ló dá ní ọmọ ọmọṣẹ́. Gbogbo mo ṣe lẹ́kọ̀ọ́ fọ́ọ̀mù o. Tí wọ́n lọ la bá gbà lé ní mò ń ṣe àjíyàn. Akọ̀ lójú ẹlẹ́ta, gbogbo onígun jìnnì mú un ṣe. Òṣèré akọ̀ bàtà yìí mú jẹ. Ilẹ̀ ra fún mi akọ̀ ọmọ bàbá mi yá inú oṣù. Gbogbo mi lọ́wọ́ bá ń ṣe. Máa ń wà wá ọmọ dáadáa. Akọ̀. Àbókí. Jàfó. Pápẹ́ èmi lọ́wọ́ ń ṣe. Èmi àwọn ẹni. Ọlọ́mọ Súlẹ̀ ló sọ̀rọ̀. Bodyfine. Onídèédé ẹ̀rà. Gbogbo mi lọ́wọ́ bá ń ṣe. Sàlùkò. Máa ń wà ẹ̀dúró. Pátá ìran wúwo. Pápẹ́ èmi lọ́wọ́ ń ṣe. Aliasankọ, àwọn ọmọ gidi. Àwọn tí wá bóyá dùnkù tá a ti dáre wá. Akọ̀ àwọn oníbi wọn sílẹ̀ tí ì ti láéláé. Mùsùlùmí àdúgbò wọ́n ti jáde àwọn ọ̀làpá. Wọ́n oníbi wọn sílẹ̀ tí ì ti láéláé. Akọ̀ wọ́n pè mí lọ́wọ́ mú ṣe o. Bàtà ìwà àwọn ọmọ gidi. Ọ̀la kú kéré wá pè mí lọ́wọ́ mú ṣe. Màrí bá ẹ̀dá ìwà àwọn ọmọ. Ṣọ́kọ̀. Ó ṣọ́kọ̀. Ilé ọ̀bí ìjọ ọ̀ṣẹ́. Fàtà ìrẹ́ òfin mi náà. Aliasankọ̀ ọmọ ìṣe. Ọ̀pọ̀lọpọ̀ ṣùgbà. Ibà sí lábàgà yìí lọ. Máa ikú máa wọlé ẹ̀ máa ọmọ ìṣe máa ikú. Máa ikú náà rẹ. Ilẹ̀ bàbá ò lóye. Deputy Financial Secretary ló ṣe ẹ̀yà lábí ìmọ̀lẹ̀ òkè. Ilẹ̀ finance àwa. Ewé ara wa sọ̀rọ̀ sókè dáadáa. Àwọn tí báyà sí, ó jẹ́ Deputy Secretary, ó ní kèké ara ló kó. Ṣé Deputy rẹ̀ bàtọ́ yóò bóró? Ilẹ̀ yóò bóró ni gbogbo ìyàwó bàtọ́ ńlá. Ilẹ̀ yóò bóró ni gbogbo ìyàwó bàtọ́. Àwọn tí máa ń gún. Àkọyọ̀ yé máa ń gún. Èèyàn ta la bí ìmọ̀lẹ́. Àwọn tó pe Jísọ̀ ṣoṣo. Òbè mi Jísọ̀ ṣe èèyàn bá àlíjà táwọ́táwọ́. Òbè mi Jísọ̀ ṣe èèyàn bá àlíjà táwọ́táwọ́. Àwọn ti ṣọ́gárí tó jẹ́ sílẹ̀ ìmọ̀ràn lágbójú. Bí ó bá ọkọ̀ṣẹ́kì, ọkọ̀ṣẹ́kì ìdọ́dún yìí. Èèyàn máa ẹ̀kọ́ alájì ìyànṣọ. Nílá òbè Jísọ̀ ọ̀sọ̀dọ̀ ọ̀yànṣọ. Òbè Jísọ̀ ṣe.
kebe. Only my God, I go shanu ya. Only my God, I go shanu ya. Only my God, I go shanu ya. Oso bo, oso magu, ah, amalua bieko. I go shanu ya. Only my God, I go shanu ya. Mo yọ fún mi, ọmọlúwàbí ẹ̀kọ́ sọ.
Adisa to my soul. Ele a disse que tá dando sulé mano. Aí eu disse ao povo. Até tá vendo o ogo. Aí já disse, tá bom, não, não. Eu já não vou comer, eu vou. Moya fun ami. Amo lu abi e ko mo se. Yes. Banz, o ye ba banz, o mo ne kun. Amo mo shi lawa. Awon te ko no mo pa yo. Amo mo shi le mi. Aji wa ra ba ka la ba dan. Ala di su lo ara e so. Ya to ago. Ya to ato. Amo ti mo ti mo. Duma duma teloko ra do baraka. Duma duma le duma. Duma duma ala mo nka mo. Oju e ma toke re. Afon jala ka mo ma sa wuta. Omo e ma si lala ya oju ni do go re. Oko ti ku le te pa. Ni ti ma bo mo ni ka je du le baba e la la sa o ba do. Dabu sule. Dabu ma zo. Dabu sule ma dabu ma zo. Eh. Se ti ni kiri ma zo. Oh, how many you get down? Basara. Dabu sule ma zo. Oh. Adi shaki sule ma no ya deni. Dabu sule arieda. Jabo sule ma ya deji. Ubera raji. Kati aliu kata. Eke sule ma na aliu lele kata. Three sule, three popo. Alepe zala kata. Eh, abu da suba ni lueko. Alo na. Ala shoye le la ubi mo. Abu suba ushani logo. Logo tiyo. Lemari wa ni duka tiyo. Rapele kudu shoja ni awa mo na le na mito. Oje sule ma meje. Alo na ubi tori lo. Oje ka sa ma re. Ka sa la tori lo. Eyo ka ni ku wonu yeso. O pe fun mi. Awa pe da zaki yeso. Ojo da fo. Ouna. Alo ma gbomo. Odindiri da fo. Motima. Motima body ni ni o. Da bo sile ma odindi. Bazuru fi fi sa shoki o. Amo keke. Baba bili aminu mi keke. Alaba kule zara zata. Ego ta zala la sa ki go to America. Yes. Eti olo ka na sa la ki o ba ka. Ka sa la. Eya o sa o ma ye ye o sa. Oh. Ilo ta po su le mo na o. Ilo le lo o si ba. Ta po la ri ye. O se ta po su le ma na. Gbogbo ba di lo. Eya kule la gata. Ipere sori ra. Omo ti ma la. Omo Musa ma la. Omo Musa to je mo me ejo. E sha kri ke yo mi. Eya kule lo yi la gata. O le buku tere. O se omo adugbo mi le yi. Bari tori mi. Eya ba ti la me ka yo ejo. Omo ti baba bile mi ejo do ba. O sa mi na. Omo baba mi ya ri iru bi o se ka o sa na wa. O ya ja fu. Ana ko wa o. O se shamanu o. Aba pa de. Ana ko wa o. Gerere to. Shamanu ana ko wa o. O se shamanu ana ko wa o. Awo la mo sule wa na yeso. Jafo. Awo to mo la sule. Ojo dawo. Awo mo la sule. Ojo ka sara e. Iyo la ba ka ojo ka ka. Awo ma ti ti ba ka ta mo ba pa de. Ya ba mo se sara ya na ko wa. Awo to ti fresh sara gogo na ko wa.
Fresa na kwa ojoje. Ojoji ba mo za. Ile ojimi ba mo za mare. Ola bo kule eyo. Fresa ojo. Ile o ba mo. Akoti ewo mi o. Fresa na kwa. Ola mo sule mo jeri. Ola mo sule mo ojo. Allah Muslim, Muslim. Let's take our usa. Oh, we put the rubber in. Allah, crash the shot. Two, one. Oh, only musta le tori be. Only mala le tori be. Akala mala tagori be. Ela ushina akala mung. Musta plus musta. It's a kato iti a de ba maso. Iba aso la agu da o la mi ko. Yana reto iba ko. O kare yonke se. Ala o masule e mana jo o tuti de. Mi se kote le koto ti pe fumi. O tuti de re le didi. O ki jo da. O ki jo kola wa de si o e ya. O ki jo mala. O ki jo mala a mwa me ebi ni o se won. Eh, o mo mala o se won. I will go and tell you, you have 50 cents. You have 50 cents. I will buy a silver. I got that. You shall be a lava. You shall be a lava. Young girls, la good out. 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 Watch fire. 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 La good Allah ma sule ma eze. Ile mo wo la ta lo pa. Eya be ni ba mo so so. Eya ta ju ba mo so mo so. Eya ta ju ni ba mo so so. Ile mo wo re to. Eya mo wo be. Allah ma sule. Ere pa. Allah ma sule ma eze. Eh. Bodu so tele tele. Babule adolu o ya la fi. Ibe na ni lo shwa le ba zwa. Akolabo olabo o ni ye o. Olabo asle akodube. Akolabo asle le no ba wa o shwa ga. Akolabo ya no ba. Ambo ga tai wo. Yana reto o kati abo. Awo towe ni bebe. Dudu aba tobe. Adaju akolabo. Akola mo dresa mo so ga. Eya ti ja mo dani wo go mo mo so. Ola bo ile ko mo o so so. O mo se akogo na. Aso ba gogo ya roba. Sekadi gogo le anako wa. Sekadi gogo anako wa. Oni keke ara. Gogo anako wa dani wo go ya akogo so. Ya ko mo dresa mo so. Eya taju ba no dresa o. Our young girls, so show up. Oh, you have been got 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 up. Oh, you Ese Yakubu mo. Baba de jori e jari da. O ta e yan de se yo. Allah mo sule ma na le yo. Awo salami ni sta ma re. Awo ba se go yin ko. O yi ko ro odu. Bari ba fe. O yi ko ro odu. O pa ki abo. Onye nye nye nye. Ebu ti jafo oyibo road
Oye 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 oye. Gbogbo ko du la gbogbo ojo. Eh, oye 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 wuyibo. Ubere. Oye oye oye. Oye sele minister ojo. Ele com o seu vaso lá. Alô, mas ai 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 ai. Aí bora eu com você. Aproveita tudo. Banana ya no. Eu vou na boca da yeso. Alô, mas sure. Eu vou só casinho na banda. Ao chá sair. Ele casinho peso. Opa, gri. Eu fui te dizer do meu jeito. A você lá sua filha. Eu vou dar lá o latim. Hoje eu vou. A boca tá. É. A mamã fugiu de dor. Já é o que é. A lá o latim. Eu vou ser mulher. Eu vou quilo. A boca tá. Eu vou machar quilo. A lá o latim. Eu vou me quilo. Toma, Jaya. I was the youngest, so. Oh, the good I am. Oh, I was so. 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 What did you love to go there? I don't know. I'm an Abukada. I will love Mazule. Go on, go on. What did you love to go there? Hey, I'm going to love you. I love you. Hey, I'm still here. I'm so sure. I'm going to love you. I'm going to love you. I'm going to love you. Eyo la mi la ba ka mo se si popo. Eyo la mi ta so ma ni ano. Owo pa ti. Bayo asola sori mo. Yonders la juda. Ejo o. Eh. Si popo si popo ti na o. Eh. Yonders yo du o ya da be la awe yo ni. Si popo si popo ti na o. Ori yo mi ta so ma. Bayo asola eyo ni. Iba so tata. Gaiola, Odualapo, Aosaka, Ogozo, Ogapoju, Aotapoju, God, and as a Gariozo, and your love is also, and your love is what I want to live with that. You okay, Yosef? I don't know what you're doing. Go back to Tampa, Guada, Guada, Akido. And your lady, I got a much evil than you have a while of us. I don't buy a house. A shark, please, I love you. And I did I bomb a papa, do whatever, not the mama. Tabama, we do. Want to go to your swagger? Want to need no cure? Over the pump, let it back. What did he go to do? He took a long load to one of all of everybody. I can't even. Gafari, what's the Gafar? Shitty mom, what's the Gafar? Shitty mom, what's the Gafar? I'm not going to do that. Could you have to do this? Look at everybody. I can't even. Abala ba Musa Muhammad. Wale da na abe yo. Be be be, we ya du du eyo. Ozo ilefo. Eh ilefo no. Ah, bele lu ko mi da ke mi na. Ozo da ke mi lu ko. Eh, odi de ele. Ebi ola ofisi. Ala se. Awon ti wa niyan. Ozo ni ola ofisi o. Hey, I will teach you about the about the
ọmọ tí máa là ọmọ tí máa là ọmọ ṣe máa kọ́kà ọmọ ṣe máa kọ́kà gbogbo ya nọ́bà ẹsọ ìlẹ́fọ́ ọmọ náà ẹsẹ máa ṣe fẹ́ ká gbogbo sùrùlẹ̀ ẹ̀ẹ́mọ́ṣọ́ gbogbo bọ́dí lọ́kọ̀ọ́dá ń gbàwọ́ ẹ̀ṣọ́ ìlẹ́lẹ́ ètò ọ̀tún náà ẹ̀lú kù ní gbogbo ẹ̀yẹ ṣe ọlọ́bàbà onímàlì ìgbẹ̀rọ̀ ẹ̀ṣọ́ ìlẹ́fọ́ àwọn bọ́dí náà tó délé ẹgbẹ́ lọ́jọ́ sí ọṣẹ táyìí di ènìyàn. Ìyọkù lè rẹ̀ ìtàlá ìgbàtà ọ̀ṣọ́ olóògbé. Ọ̀ṣẹ́ àti olóògbé yẹn títí ìlàtọ̀ bàbá rẹ̀. Ọmọ special man. Àwòchá mi wù ní ọ̀ṣẹ́ mọ́nì. Ọ̀rọ̀ ṣẹ yẹtù gbàtàbọ̀ Abidjan ní máa ń tú ènìyàn. Ìyọkù lè rẹ̀ bàbá ọ̀ṣọ́. Wàhálà ìdọ́là bàbá Tuda. Ọ̀ṣọ́ ọjọ́ bọ̀dí máa gbogbo mọ́sàkì lè fi ná ilé bọ́dì máa kẹ̀ ló ṣe. Ìdí ìlàtọ̀ ẹ̀ṣẹ́ àti ìṣà ní iṣẹ́ àbọ̀ gbogbo ìṣẹ́ aláṣẹ ewé sí àkóńkó. Bàríkà ṣẹlẹ̀. Ilé bọ́dì máa kẹ̀ iná. Ọlọ́ṣẹ́ ló wọ́n ṣe bọ́dì máa kẹ̀ iná ló ṣe. Ẹ̀ṣẹ́ àti ìṣọ̀ra kí ìṣòpò lẹ́gọ́sì epo ìyá. Ilé bọ́dì máa kẹ́ ẹ lóṣù. Gbogbo mọ́sàn kìlọ̀ gbọ́ndá. Ojú bọ́dì máa kẹ́ ẹ. Gbogbo mọ́sàn kìlọ̀ tó ká ẹ lóṣù. Ojú bọ́dì máa kẹ́ ẹ ló mọ̀ ẹ ṣe. Ìyọ sálọ́ńdọ̀ ọ̀ṣọ́. Ìyọ sálọ́ńdọ̀ ọ̀ṣọ́ gan o. Ẹ̀ṣọ́ àṣírí. Àwọn ṣoko tí yàgbé ẹ mọ̀ ẹ ṣe. Nọmba tírì. Ẹyọ ṣoko tí yàgbé bàbá fa ìdátù. Ilé bọ́dì ìyàwó lélẹ̀. Àwọn tí bá sọ kí lè yẹ mọ̀ ṣe. Gbogbo bá sọ kí lè yẹ mọ̀ ṣe. Àlọ́ ilé bá sọ kí lè yẹ mọ̀ ṣe. Máke máke. Ilé bá sọ kí lè yẹ mọ̀ ṣe. Ókè. Ẹyẹ bọ́dì máa kẹ̀ lé ọ̀rọ̀ làbí ìbátan. Ṣàfù má lọ. Àwọn ṣoko tí. Ẹyẹ ṣe ọjọ́ tí ni wọ́n pẹ́ gbogbo máa sọ kí lè yẹ. Ọ̀rọ̀ ṣèkò tún mi á tẹ aláàbí èèyàn lélẹ̀. Àwọn lélẹ̀ ká àwọn bọ́dì máa kẹ́. Kó wà lọ bẹ́ẹ̀. Àwọn bọ́dì máa kẹ́ àwọn òkúlé làbá ká bá a ṣe owó sá o. Àlọ́bí ìsà bọ́dì. Àlọ́wọ̀ ṣé bọ́dì máa kẹ́ lọ àwọn lélẹ̀. Abidjan ní máa ń tú ọkọ. Bọ́dì máa kẹ́ kílò àjà. Bọ́dì máa kẹ́ kílò. Sùúrù lé bọ́dì máa kẹ́ kílò. Èèyàn lélẹ̀ ní oko ọ̀ṣọ́. Bọ́dà Musa Muhammed lọ ga o. Báyọ̀ ọ̀ṣọ́là ìṣòrí ìṣòrí ìṣòrí. Bẹ́ẹ̀ni abẹ́ta. Musa Muhammed lọ ga. Ọ̀pọ̀ dọ́sù bá lè kó. Musa Muhammed lọ ga o. Ọ̀pọ̀ dọ́sù bá lè kó. Musa Muhammed lọ ga. Àwọn lélẹ̀ mi dúró. Ẹ̀tọ́ tún lè kọ́ àmú ìṣọ́ṣọ́. Àwọn ògbó ń sókà sí ìmọ̀ ọ̀gá o. Àwọn aláàjú lọ ń tàn mọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ láwọn olú ẹ̀ láwọn ọ̀hún lẹ́wọ̀. Ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ ṣe. Bàbá gbọ́ bàbá fẹ́. Olúwa mi jà èèyàn ńlá. Ọ̀là olú ẹ̀ láwọn. Bàbá bá a ṣe. Ẹ̀wà ẹja fáwọn obìnrin náà láàyè ẹjọ. Bẹ́ẹ̀ni àtẹ́ta. Ọ̀là mi bá ń bọ́ ẹbí pàṣẹ àbá ń pẹ́ẹ́dẹ̀ o. Bàbá bẹ̀ ẹ́ ẹ́ lulú fún.
ká fọ́wọ́ obìnrin náà láyé o aláàmì wá sí o. Tó dá òun lè yan mí. Ẹsí tó dá èèyàn kan. Ajá ya tú ọ, aya súnlẹ̀ ẹ̀. Ó ṣe o, ajá ya tú ọ, ìyá o súnlẹ̀ o. Ẹ̀sìn kò rí ta sójà bẹ̀rẹ̀ pé. Ó ṣe o, ajá ya tú ọ, ìyá o súnbọ̀ bọ̀ àṣà mi. Àwọn súnbọ̀ ó gbọ́ ẹ̀ka àṣà bí o lẹ́ ajá ya. Ọmọ ọ̀rọ̀ tó ná. Ajá àtúpọ̀nà living in a gang because she fed on you. Ẹ̀ṣọ́ àti ẹ̀rú eyan. Ajá ya tú ọ, báyọ̀ living in a gang because she fed on you. Ṣé tó dà? It's just like living in a country because of the ajá ya tó ná fìwé ah. Ajá ya tú ya tó ná fìwé ah. It's better you calm down. Farabalẹ̀ kò cool down. Forever ni kò máa gbà. Àwọn tán ni kò máa gbà. Olùkọ́ àtàdàrí. Lọ́dọ̀ kọ́ ẹ̀ ó fà bẹ̀rẹ̀. Ajá ya tí àwọn olùkọ́ àtàdàrí. Lọ́dọ̀ kọ́ ẹ̀ ó fà bẹ̀rẹ̀. Àwọn tá a ṣàbí ní ìwé kò sí ìpopò. Ọlọ́dẹ sàyí. O tó sọ lẹ́mí sọ̀sọ̀ sí ìyẹn. Ọmọ máa dán. Oda tó dà ọmọ yàn. Báyọ̀ wá sólà tótótó. O ṣe ní ìṣúra ẹ̀ lóṣù. Ọmọ máa dán ọmọ yàn. Lọ́lù ìṣúra ẹ̀ náà nínú àfàṣe. Tó dà tó dà ọmọ yàn. Àṣàbí mi ṣe gbogbo. Oda tó dà ènìyàn. Ajíyà àti ajíyà tó mí náà àfàṣe. Ọmọ máa dán. Suzuki ni ẹ̀wọ̀ mi mo try gbọ́. Òbí ọ̀jẹ̀ lọ́dọ́ méjèèjì sí. Èmi náà kò máa fi sùn yàyà yá. Èmi àlùlù ìyẹ̀ ló ní ọmọ. Pátíkọ̀ ọmọ ló jẹ́ ẹlẹ́gbà tódà tódà. Ẹlẹ́gbà kẹfà jẹ́ ẹṣẹ́ ẹlẹ́yà ẹṣẹ́. Tódà tódà tódà. Ẹṣẹ́ ẹ̀ríṣu ẹ̀. Ọkọ màdá pẹ̀lú orí. Anúṣe ọ̀nà mi náà yan ọmọ ẹṣẹ́. Tátíkọ̀bọ̀ ó bẹ̀rẹ̀. Ẹṣẹ́ lẹ̀rẹ̀. Ẹṣẹ́ tó dà. Àwọn bá àṣírí ẹ̀rọ yà yẹ ṣẹ́. Upload 61 million. Ó bàbá bọ́ bọ́. Ẹlẹ́lẹ́ ní mò ń mọ ẹṣẹ́ wa. Tódà tódà. Ẹṣẹ́ lẹ́lẹ́ ní mò ń mọ ẹṣẹ́. Ẹlẹ́lẹ́ ló fi jẹ́ pé èyí jò jọba. Ọ̀rọ̀ jọba. Orí jọba. Sí àjọba. Èyí jọba má ṣe. Tábà dàtú fẹ́ sọ. Àti nínú wọn ṣe. Ẹgbẹ́ tó dùn wọn ṣe. Ẹyin tẹ́ ń bọ́ bàtọ̀. Ẹyẹ ṣàmà ò hàn. Ẹlẹ́lẹ́ mo wé. Ìwọ́n tó jó bàtọ̀. Wọ́n mi sọ ẹ̀. Ìwọ́n tó ń jó bàtọ̀. Ẹṣẹ́ tó nìkan ẹ̀yìn tó ń gbọ́ bá ṣe. Ọlọ́run náà wọ́n lè ṣàmà o. Wọ́n ní sọ ẹ̀ ìwọ́n tó ń gbọ́ bá ṣe. Ìwọ́n tó ń gbọ́ ṣàmà o. Ẹlẹ́lẹ́ ni mo rè yà. Ẹlẹ́lẹ́ ni mo rè yà. Ọlọ́lọ́lọ́ ni mo rè yà. Ọlọ́lọ́lọ́ ni mo rè yà. Ẹlẹ́sọ̀ lóde tàbí pé Buhari ni o. Gbogbo ìpele lóde tàbí pé Fáṣọ lọ gàlà. Wọ́n mú sọ ẹ̀. Ẹlẹ́sọ̀ lóde tàbí pé Buhari ni o. Gbogbo ìpele lóde tàbí pé Fáṣọ lọ gàlà. Ọ̀jẹ̀ ń bọ̀. Mọ̀gbà o. Ibùdó báńkì ẹ̀jẹ̀ ọ̀pẹ̀ bọ̀bọ̀ ẹ̀ tààtì kọ̀bọ̀ wọ́n ọ̀jẹ̀ tẹ̀. Báyìí èèyàn tó dá tó dá ọ̀tọ̀ wọn. Ó sọ wẹ̀ lọ́wọ́. Mọ̀gbà o. Mọ̀gbà o. Ó sọ àbúrò ìlànà bàbú. Ọ̀jẹ̀ ń tẹ̀ orí ọdún ẹlọ́bà. Àbúrò tó yín lágbàdo mú. Kò bá ẹ̀. Wọ́n lè bá ẹ̀. Ó jẹ́ wọn bọ́gbọ́gbọ́ bàgùdà. Àwọn ti tẹ̀lé ọ́.
Ewo bo bo la oye se wa bo. Sada lo ni ole. Ora ta bo. Abe mi la gu da mo se. Eke to da to da. Awo da la se. Abo mi la gu da o. Eyo ta fa mo oga. Eba su o me ina. Ita wa si mo le o. Oke abe mo gu ri e ba de. E sha kri. Oni su e na o le ti ba o. Eke to da o. Eyo ti ni ki me mi ye. Oni su e o me o. Ose ta yi ni. Eyo ti ni ki na re o. Oni su e o me se. Eke to da to da. Eyo ti ni ki me. Abo mi la gu da. Awo te la o me se. Ala o mo su le ma o me se. Oko dutu dukẹ dukẹ. Oṣe lọ ni da. Oda to da oṣe apa. Awo tabo. Eyo tabo mi lagun da o. Eyo awo ni ibo yo. Ta ti tabo leju elegba oje nile. Eke ona ni. Ibo ojabe ni. Oje ogbo. Nee. Oda wa bo mi lagun da o. Eyo ti tabo ela o. Eyo bo sile ma ga ye so. Gboro. Wo! Aji ba la ku le yi mo le. Eyo lo se ba du o be ri ba so. Ele mo sile. Awa o ti mo ba so. Ai mo ra. Aba ti go o ni wa ti mo. Abo ki o bi. Ide awon mi a to o. Ìkọrin mi àtọ̀ ní ìrìn àbọ̀ kí ó bì ìkọrin mi àtọ̀ ó. Ìrìnrere wa la ṣọ́. Bàbá ti rí màá tó wá ti rọ̀ pé yìí ni. Àbọ̀ àfẹnù tàbá sọ fún. Àwọn àwọn olóòdà bọ̀ ọ̀jẹ̀ ń tẹ̀ tàbí tọ̀bọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀. Owó ló ṣe kọ̀rọ̀ náà dàbọ̀. Ẹlẹ́bíjì àfẹnù tó bá dà wọ́n. Àlàbí ìlà kúta o. Àwọn tẹ̀lá ọ̀rọ̀ ò ṣe. Àwọn ẹ̀jú sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀jẹ̀ kọjá. Ọlá àwọn súnlé wọn ọ̀rọ̀ ò ṣe. Àwọn ajá sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹlẹ́bi ìjú ni ìkọdù ò ṣe. Ee! Ọjọ́ bọ̀ lọ́bọ̀ lọ́hún wí. Tọ́lọ́hún wọn fi ṣe ẹ̀yìn àwọn ẹni rẹ̀. Òwúrọ̀ bí wọ́n bá wọn ò ṣe. Ìṣúná tó ò. Ó